má lè gbàgbé lọ́jọ́ tá a bẹ́nìyàn sáyé jẹ́ ọjọ́ ayọ̀ ohun ìdùnnú ni mo fẹ́ kó di mímọ̀ fẹ́nìyàn. Ọlábísí Sọjí Ìṣọ̀lá ọmọ Látúnjí ló lọ́jọ́ òní o èmi la ò ní dúpẹ́ sí ọpẹ́ yẹ Elédùmarè ọba tó fi mímọ́ ṣaṣọ ògo àrí ìró àlá ọba tó mọ púpọ̀ nínú ìjìnlẹ̀ èdè. Ṣebí iwájú iwájú lójúkú ń gbé ìran àtẹ́lẹsẹ̀ ló ní títẹ̀ ilẹ̀ ibi a bá sì pè lórí èèwọ̀ òrìṣà a ò gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ náà ni. Ọmọ Látúnjí ó ti rọ́jọ́ ire ó ní dẹni ẹ̀dá ń fètì ẹ̀gàn pè. Ó ti yá jẹun wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ Èrúwà òjòkó agbẹ́dúdú orí òkèlè àkùkọ gàgàrà tí ń kọ lẹ́rùwà agbẹni ń dájọ́ wọn àlùkò àsìdátọ̀ lọ́sà lékelèké gbàràdá ní ń dájọ́ aṣọ funfun. Ẹ̀yin lọ́mọ agbẹ́rẹ́lẹ́ lọ́ọ́ dáró àlùkò rẹ́lẹ́ lọ́ọ́ kó sùn lékelèké rẹ́lẹ́ lọ́ọ́ kẹ́fun. Ṣé bẹ́yìn lọ́mọ òkè àdúró bọ́ abẹ̀rẹ̀ bọ́ abọ́ fọ́hùn ṣebí ran bàbá tí lọ́mọ ọba ṣẹ́kù òdòdó bàbá ẹ̀wù. Ọlábísí ọdọọdún ni pápá ń finá gbàràdá ọdọọdún lóbi ìṣòwò àṣejèrè bọ́dún bá dún òwòrí àbígbà ọmọ wàá ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára ọba dániwáyé ìrẹ òní dẹni akọ́lẹ̀ bò. Ó kárí ọmọ ọba ṣẹ́kù òdòdó bàbá ẹ̀wù ọmọ akéré fọba ṣúra Olúsọjí Ọlábísí ọmọ Látúnjí ìlẹ́ o ó kú ayẹyẹ oníkádùn ọjọ́ ìbí tòní o ní kọ́jú kú o sì ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra ìbànújẹ́ ò ní wọlé tù ẹ́ wá o sì ní mọ̀ṣì. Ikúnukú kan kì í kú léwe irun àkàlàmàwò kan mú ọgbọ́dọ̀ wá ti lóṣù iwájú iwájú lójúkú ń gbé àyúnlò àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu òkè òkè tàṣà kófó kó kákáká làrọ̀ tá ń lè bá àrẹ́lì tó ní o má lo kádàrú òdi ọ̀run irú wọn ni kí wọ́n fara gbẹgbá. Olúsọjí ọmọ Látúnjí páàsì rẹ ní àbùkù tó ní o má ṣe délẹ̀kùn ìlérí ńkọ́ o irú wọn ni kí wọ́n jì sínú ọ̀fìn ìgbèkùn. Ó kú oríire ó kú ọjọ́ ìbí tòní máa fi lépo títà fọnàrúkà ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ fúnre látọ̀bàdá ni wọ́n ń ṣe nínú ayé rẹ̀ ọ̀pọ̀ ènìyàn ló dárò ọjọ́ òní tí wọn ò sí láyé mọ́ a ò fi yọ̀ wọ́n a fi ń gbórúkọ Elédùmarè ọba ga ni. Ìlẹ́ o Olúsọjí Ọlábísí ó ti rọ́jò eré òní dẹni ẹ̀dá fètì ẹ̀gàn pè. Ó kú oríire ó kú ọjọ́ ìbí tòní ìwòye àmọ́dún a ò ní mọ sàárè rẹ nínú owó nínú ọlá àìkú tí ṣe báàlì ọ̀rọ̀ ni o ò ní faragbà wẹ̀. Bí ó bá wá bí léèrè wípé ta lẹni tó kọrin ọba àdídèwe fún Olúsọjí Ọlábísí tó sọjọ́ ìbí tòní ẹ jẹ́ kó yé wọn pábólúwájú yín ni ọ̀dọ́mọdé akéwì pẹ̀lú dé táráyé ń wí àjànàkú tómi gbó títì láàdì.